Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Ó kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbà láyé. Òkè òkun lẹ́wà ní ìgbèrí ọ̀sà lẹ́wà ní. Àárín ayé lẹ́wà ní gbogbo ibi tí a bá wà, ilẹ̀ ò ní gbé wa mì. Ẹ wò mí. Oṣù olé ní ń porí yín níbi ni àjẹ́ olé ní ń porí yín níbi ni bórokò kò ní dé, bórodò kò ní bọ̀. Àti wá máa yé o, ayé náà sì ti mọ̀ wá. Ọlọ́run ò má jàyọ́ fàyé hàn wá o, ayé ò ní tábà fún wa tọmọtọmọ. Ènìyàn máa jẹ́ oyé wa pé dìdìrìn èèyàn ní sọ pé kí ni wọ́n ń wí. Ẹni tó bá fẹ́ kọ́gbọ́n, yá mi létí ìtọ̀ tó rẹ̀ kò fi tòsí ilẹ̀ kò sì sẹ́nu rẹ̀ kẹ́m yé pariwo mọ́. Ọwọ́ àwa nǹkan bélénga kò fìdílé tàbí kọ fẹ̀yìnrọ ògiri kọ wá sẹnu ẹ̀ gbálágún kọ máa kẹ́gbọ́n. Àwọn Yorùbá wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn ni àkọ́gbọ́mọ́gbọ́n ní ṣe ẹ má jẹ́ lọ ọbẹ̀ òun ẹja lọ bí ohun tá a fẹ́ lọ lásìkò. Ẹ wo àwòrán yìí. Ẹ rí pé bí àṣà àwọn èèyàn mi ní kútọ ni wọn ní lẹ́ẹ̀píkì picnic òun nìyí lápá àlàáfíà wa. Àwọn kúta ni a pè ní agosh. Ẹ rí ewé tí ń bẹ ní apá ọ̀tún à ń pè ní ewé ọgbọ́. O wúlò fàlàfí ara wa ọpọ gan ni. Yemu, o wúlò. Àwọn eléyìnbó a máa pè ní blood builder. Eléyìn máa fún ara ní àkọ̀tún ẹ̀jẹ̀. Àkọ̀tún. Tí yóò bá ní àkọ̀tún nǹkan títún ló tún fẹ́ mú wọbẹ̀ yóò tún ẹ̀jẹ̀ rẹ sí. Àìnítú ẹ̀jẹ̀ yóò fi ẹ̀jẹ̀ tuntun sí. Ọlọ́run fún wa ní dúkìá tọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ọmọ lónìí. Àwọn èèyàn wa máa ń fi ẹ̀sìn jọ́ọ̀jì ètò ìwòsàn ara bóyá nípa egbòogi. Additive drug ẹ lè fi wé natural drug. Àìgbé ìbò ní fi àjẹra wọn o. Oògùn tó jẹ́ pé kẹ́míkà ni òyìnbó fi ṣe ọ́ yàtọ̀ sí natural nǹkan tó wá látọwọ́ ọlọ́run ẹlẹ́dàá wa tó dá fún wa tó ní ká máa fi ṣàgbéjì ara ìtọ́jú ara. Ohun táwa ń lò lórílẹ̀-èdè Nàìjíríà tá a mẹ́kọ rẹ̀ tá ń lò ti ń jẹ́ tọba tó dórílẹ̀-èdè ibòmí wọn tó sọ fún ọ pé tútọ̀ báyìí. Èèyàn máa ń kọ ọgbọ́n kún ọgbọ́n ni ọ gbọ́dọ̀ sọ pé wọ́n nìkan lọ́mọ gbogbo nǹkan tán. Mélòó ló àmọ̀ omi òkun nílẹ̀ yìí mélòó lọ fẹ́ mu kábẹ́rẹ́ bọ̀bẹ̀ òkọ yọ sókè wọn ọba tó mọ̀ láyé nù. Ọlọ́run nìkan lọba tó mọ iwájú tó mẹ́yìn. Ṣé mo pé ẹlòmíì ń bẹ tó pé ẹ̀jẹ̀ ara rẹ̀ a máa dínkù a máa rù yọ máa gbẹ yọ máa rù yọ máa gbẹ. Gbìyànjú kọ máa lo ewé tí mo fẹ́ fi lè kọ̀nà lówó ilékì nìkan lọ́ máa rà. Àwọn aráàlú Èbó ṣùgbọ́n kẹ gbìyànjú kẹrin pé tútù ewé yìí lẹ já o. Ẹ wá ewé yìí. Ẹ sì í òun nìkan ni o. Ẹ ń pé kí láàbì kún pé òfin kankan kún. Àwọn ewé tí ń ṣiṣẹ́ ẹ̀jẹ̀ wọ́n pọ̀ lọ rẹpẹtẹ ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí àrà ọ̀tọ̀ ni. Ìwé ọgbọ́. Tọba ṣe tó kó dáadáa bù ú sínú kọ́ọ̀bù ọ wá túmílì kìsì kan máa mú. Tọba mú bẹ́ẹ̀ láàrin ọ̀sẹ̀ méjì lọ yẹ ẹ̀jẹ̀ ara ẹ wò. Ó dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ ẹlẹ́dàá rẹ̀ bàbá òun ọmọ ọdún àgbà. Oṣù olé ní bínú wa ilẹ̀ máa kọ̀kìtì bò wọ́n. Àjẹ́ olé ní bínú wa ilẹ̀ máa kọ̀kìtì bò wọ́n.
gbogbo ẹni yòówù tí bá tínú rẹ mi burúkú sí wa ilẹ̀ lánú máa gbé wọn mi ọ̀gẹ́rẹ́rẹ́ báṣọ tí ń ya mọ́ta lára ni wọ́n máa kún mọ lórí bọ́bá ṣòwò kọ́ má jèrè ọ̀tá alé ni ọ̀tẹ́ òde ni kò sì máa rí nìyẹn ó di tu ẹ̀ lórí ọ̀tẹ́ ẹni. Nọ́mbà wọlé lè fi bá mi sọ̀rọ̀ lórí wàsáàpù +234 80 3298 3298 ẹ̀gbọ́n dada +234 80 3298 3298 ẹgbà kẹsì. Tẹ́ bá ti pe nọ́mbà yìí tí ọ̀lọ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí wàsáàpù ẹ̀ ẹ tún kẹgbà sí ń fún yín lórí torílẹ̀-èdè bẹ̀nẹ̀ +229 546 519 28 +229 546 519 28 ẹ lọ dán wò èèyàn máa ṣe é nílé fáwọn ọmọ tẹ́ máa yọ ọmọ ẹ máa ṣe é ẹ yé kówó rárá kúrà mọ́ ẹ lọ dán wò yọ bara mọ́ ṣẹ́rí lórí ọgbọ́n yìí ọgbọ́n táwọn yorùbá fi ń dá kò kéré o yorùbá nìkan kọ́ lọ́lọ́run dá fún gbogbo wa ni o ìtọ́jú ara lélẹ́yìí ọ̀pọ̀ fọ́ o ó ṣe tutu o kò jù bẹ́ẹ̀ lọ dúkìá ọlọ́run ni oúnjẹ wé dúró o ò sì ń jẹba o tọba ti ń jẹ méjèèjì yẹn ọtàn rẹ jẹ o sì ń jẹ ráìsì ọlọ́run ṣe dáwọn ráìsì tọ́ dá fún bẹ́ẹ̀ náà ni àwa náà lọ́ dá yìí fún kò dá fún kí bẹ́ẹ̀ yọba alára mú kò ní gbòdì lára wa ire o ire kàbìtì. Asu bere ti le bayi.